pọ̀ sí lóṣù kẹta a máa ti ń ka lọ náà nìyẹn ó fẹ́ tó pé mo gbàdúrà bá a ṣe ń ka lọ yìí ó ní kan oṣù ìbànújẹ́ ó ní kan ọ̀sẹ̀ ìbànújẹ́ ó ní kan ọjọ́ ìbànújẹ́ ó ní kan wákàtí ìbànújẹ́ ó sì ní kan ìṣẹ́jú ìbànújẹ́ nínú ọdún 2022 yìí àti gbogbo ọjọ́ ayé rẹ̀ àti èmi náà pẹ̀lú àdúpẹ́lẹ́wọ́ ọlọ́run bí tó tún wá dé àti bí tó mú wá lọ ọlọ́run rẹ̀ ṣe lẹ́ẹ̀kan sí ẹ̀gbọ́n ọ̀pọ̀ ẹ̀wà gbàdúrà gbogbo ẹni tó ń gbọ́ mi gbogbo ẹni tó ń wò mí níbi gbogbo bá a ti wọ inú oṣù kẹta ọdún yìí akéka yóò ní tayín kọ̀ọ̀kan yóò ní tayín mo gbàdúrà ọgbẹ́ tí tani lára ọlọ́run ò ní fẹ́ṣù láì kó ṣáwa nírú ọgbẹ́ bẹ́ẹ̀ oṣù kẹta yìí lórúkọ jésù ni mo gbàdúrà fún ata ẹni sínú ayé ìwà àti èmi ata ògo sínú ayé ìwà àti èmi ata ìbùkún sínú ayé ìwà àti èmi kò ní ta ìbànújẹ́ fún wa o kò ní ta àkorò fún wa o ọdún yìí dẹ̀ máa dùn fún wa àárẹ̀ àrúgbà ó ti rí bẹ́ẹ̀ o kò yí padà ọ̀rọ̀ yanjú mi fún ọkọ tó máa jáde lọ ní gbogbo ìrìn àjò ẹ lónìí ò ní ṣìrì ẹ jẹ́ ọlọ́gbọ́n obìnrin o ìwé òwe orí ìkẹrìnlá ló sọ bẹ́ẹ̀ ó ní olúkúlùkù ọlọ́gbọ́n obìnrin ní máa ń kọ́ ilé rẹ̀ ṣùgbọ́n aṣíwèrè òmùgọ̀ á fi ọwọ́ ara rẹ̀ fà á tu báwo ló ṣe lè kọ́lé rẹ ìwọ ọlọ́gbọ́n obìnrin báwo ló ṣe fọwọ́ ara fa ilé rẹ tu ìwọ ọlọ́gbọ́n obìnrin obìnrin mi ló ń kọ́ ọmọ ẹ̀ sọ́kọ o aṣíwèrè obìnrin irú obìnrin bẹ́ẹ̀ ìgbà tó fẹ́ ọkọ ẹ ọmọ ò tí wàá rí yín o ẹ̀yin méjì náà so pọ̀ wọ́n ti ẹ̀sùn yín kò bẹ́ẹ̀ kọ́ rí ayé ní títì náà síbẹ̀síbẹ̀ báàbù sọ pé ẹ ti di ọ̀kan tẹ́ bá wá di ọ̀kan ọmọ tẹ́ bí ò gbọ́dọ̀ dàárín ìwà àti ọkọ rẹ rú ìwọ fúnra ara rẹ má fọwọ́ rẹ balẹ̀ ara rẹ jẹ́ ohunkóhun tí ọkọ rẹ bá ṣe fún ọ má jẹ́ kó di mímọ̀ fọmọ ju bó ti yẹ lọ èyí tó dùnú ẹ̀ ni kó máa sọ jẹ́ ẹ sọ fún ẹ ọlọ́run kì í ṣojú ṣáájú ẹnikẹ́ni bọ́kọ̀ rẹ yàn ẹ jẹ tó ń tọ́ ọmọ tó ń ṣìkẹ́ ọmọ ka bíbélì ẹ dáadáa ọlọ́run mọ bó ti máa ṣèdájọ́ oníkálukú àwa òbí láàrin àti àwa ọmọ wa oṣù kẹrin oṣù kẹta ìsọ̀rọ̀ oṣù kẹta tá à ń lò lọ yìí ohun tá a fi rán mi ṣe mo fẹ́ kó kíyèsí dáadáa má fi ìwà àti ṣe rẹ báyé ọmọ rẹ jẹ òbí mi tí wọ́n bá pẹ́pẹ́ tọmọdé yìí ò ṣe tọmọdé ṣe ò dáa àyàn fi ti ń ṣe tiyín òun fọwọ́ ara rẹ falẹ̀ ara rẹ tun òun fọwọ́ rẹ balẹ̀ ara rẹ jẹ wo bí ayé ọmọ ṣe dààmú ẹ lọ́wọ́ ṣé kò ṣe pé tí ẹ kó o ṣe kọ́ ló o ṣe tó fi rí bó ṣe rí lónìí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni ò gbọ́ tí àwọn òbí mọ́ báwo ló ṣe ṣẹlẹ̀ ṣèbí àti kékeré báyìí yorùbá tó pa ti máa ń pa iná ọ̀rúkọ tó bá dàgbà tán kó má ba àgbẹ̀ bọ́ ni ọmọ ti ń gbẹ̀bọ̀ jẹ mọ́pọ̀lọpọ̀ àbí àmọ́ lọ́wọ́ lónìí ọmọ ló ń kàn tí ó lọ̀pọ̀lọpọ̀ obìnrin mi àtọkùnrin mi pàápàá torí pé wọ́n jẹ́ aṣíwèrè tó ń fọwọ́ ara wọn fa ilé wọn tún.